ìrìnkèrindò nínú igbó elégbèje. Ìrìnkèrindò. Ìrìnkèrindò. Kùtù hàì òwúrọ̀ ọjọ́ kejì ni a tún lọ bẹ ibẹ̀ wò. Nígbà tí a sì máa dé ọ̀hún, àwọn ewéko wọ̀nyí ti hù, iná tí a dá ti kú, ohun gbogbo tún ti padà di bíi ti àtẹ̀yìnwá. Lẹ́yìn èyí, a bẹ̀rẹ̀ sí í wá àwọn lébìrà kiri, àwọn ará ọ̀run gan-an. Adéforítì ní òun rò pé àfi àwọn ará ọ̀run gan-an ni yóò lè bá òun ṣiṣẹ́ náà. Ó wá lébìrà títí kò rí. Ó bá lọ sọ fún ìyá rẹ̀, ó ní. Ìwọ ìyá mi tòótọ́, mo ti gbìyànjú bí ó ti yẹ kí n gbìyànjú tó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ n kò lè ṣán oko tí ó wà ní ibi tí n ó kọ́ ilé ìgbéga ọ̀run sí. Ẹ má ṣe bínú pé mo gbàgbé kí n sọ fún yín kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ náà, ṣùgbọ́n ẹ jọ̀wọ́ ìyá mi, ọ̀nà wo ni mo lè gbà rí lébìrà tí yóò bá mi ṣiṣẹ́ náà tí n ó fi lè kọ́ ilé ìgbéga ọ̀run? Ìyá rẹ̀ wò ó tàánú nínú ilé wọn. Ojú obìnrin náà yí sókè sódò, ó ń kọ bí mọ̀nàmọ́ná ojú ọ̀run. Ó dáhùn, ó ní. Ọmọ mi, má ṣe dáwọ́lé àti kọ́ ilé ìgbéga ọ̀run. Àwọn tí ó jù ọ́ lọ ti gbìyànjú, bẹ́ẹ̀ ni wọn kò lè ṣe é, nítorí Ọlọ́run ọba nìkan ló mọ bí ilé ìgbéga ọ̀run yóò ti ṣe dìde. Ṣùgbọ́n nípa ti lébìrà, àwọn wọn ni kò sí ní ìhín, wọ́n wà ní ọ̀run àpáàdì. Àfi bí o bá lọ sí ọ̀run àpáàdì ni o tó lè rí wọn. Bí o bá máa lọ, o ní láti lọ gbé epo àlàáfíà tí ń bẹ ní yàrá mi kí o fi pa ara, nítorí kí iná ọ̀run àpáàdì má bàa lè ṣe ọ́ ní nǹkan kan. Bí o bá sì fẹ́ mú àwọn ọ̀rẹ́ rẹ lọ, àwọn ènìyàn wọ̀nyí, o ní láti fún olúkúlùkù wọn ní fìlà àìrí tí ń bẹ nínú àpótí ńlá ní àbáwọ inú yàrá mi kékeré, kí wọ́n dé e, nítorí èṣù kò gbọdọ̀ rí wọn. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé ẹnikẹ́ni kò ní lè rí wọn bí kò ṣe ìwọ, síbẹ̀ àwọn náà ní láti fi epo àlàáfíà pa ara bí o bá pinnu àti lọ dandan, nítorí mo wòye pé ọ̀ràn náà wà lọ́kàn rẹ púpọ̀. Ìgbà tí o bá dé ọ̀run àpáàdì gan, máa lọ gan-an sí ọ̀dọ̀ èṣù ní inú ààfin rẹ̀, ṣùgbọ́n má ṣe dọ̀bálẹ̀ fún un. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ké kábíyèsí, nítorí ọjọ́ tí ọmọ ìmọ́lẹ̀ bá tẹríba fún èṣù ni ayé ọmọ náà pin. Ìbá ohun tí mo lè sọ fún ọ ní èyí, ọmọ mi. Adéforítì múra àti lọ wá lébìrà dandan. Ó sì wí fún wa kí a múra di ọjọ́ kejì
kí a bá bá òun lọ kí àwa náà tilẹ̀ wo bí ọ̀run àpáàdì ti rí. Ìgbà tí ilẹ̀ ọjọ́ kejì mọ́, ó gbé ìgò epo àlàáfíà jáde, gbogbo wa fi ra ara. Lẹ́yìn náà ó pín fìlà ẹ̀rí fúnni, adé ẹnikẹ́ni kò sì lè rí wa mọ́ àfi òun. Ẹ má ṣe gbàgbé pé àjùlé ọ̀run ni àwa wà yìí o, nítorí ibẹ̀ ni ilé adé forí tì. Ìgbà tí a múra báyìí tán, a múra, ó di ọ̀nà ọ̀run àpáàdì. Bí a ti kúrò ní àjùlé ọ̀run tán, tí a fi agbègbè ibẹ̀ sílẹ̀ pátápátá, tí a fi ẹsẹ̀ lé ọ̀nà ọ̀run àpáàdì, nǹkan tí ó kọ́ yanilẹ́nu ni ẹbọ tí ó wà ní ojú ọ̀nà ní apá ọ̀tún àti apá òsì lọ. Ogunlọ́gọ̀ wà nínú àpáàdì tí wọ́n bu epo sí. Ìgbà mìíràn odidi màlúù á wà nínú epo. Ìgbà mìíràn wọ́n á bu epo sí ẹ̀kọ tútù. Ìgbà mìíràn wọ́n á kó ẹyọ owó sí inú àpáàdì, wọ́n á bu epo sí i. Wọ́n á lá ìfun adìẹ, wọ́n á rọ epo sí i. Gbogbo ẹbọ tí ọmọ aráyé ń rú sí èṣù ní ìkóríta ni wọ́n ní. Èyí tí wọ́n bá rú lójúmọ́ á wà ní etí ọ̀nà ilé èṣù lọ. Ìgbà tí èṣù àti àwọn ọmọ ogun rẹ̀ bá sì fi máa jẹ ti ọjọ́ kan tán, ọmọ aráyé á ti pèsè ti ọjọ́ kejì sílẹ̀. Nítorí èyí, àpáàdì pẹ̀lú egungun ẹran á dàbí òkìtì ọ̀gán sí apá ọ̀tún àti apá òsì ọ̀nà lọ. Nítorí ọjọ́ sì ti pẹ́ tí àwọn ọmọ aráyé ti ń ṣèwọ̀nyí. Àpáàdì pọ̀ tó bẹ́ẹ̀ tí ó jẹ́ pé nígbà mìíràn tí ènìyàn bá wo apá ọ̀tún, á rí egungun àti àpáàdì lọ ní ogunlọ́gọ̀ mẹ́ẹ̀lì. Bí ó tún wo òsì, a rí bákan náà lọ. Ìgbà tí ó ṣe ṣá, a dé ọ̀run àpáàdì ní ibi tí èṣù ti ń ṣe ọba wọn. Nǹkan kìíní tí ó lè kọ́ yẹ ẹnikẹ́ni lẹ́nu nígbà tí ó bá dé ọ̀run àpáàdì ni àìsí ètò rárá fún ohunkóhun. Gbogbo ibẹ̀ rí ṣúkú ṣùkú ṣùkù ṣùkù. Kò sí ọ̀nà kan tí ó gún, gbogbo ọ̀nà rí wọ́gọ wọ̀gọ. Lẹ́yìn náà, àti èṣù àti àwọn ọmọ ogun èṣù, kò sí èyí tí inú rẹ̀ dùn rárá nínú wọn. Ṣe ni gbogbo wọn fajúro. Èṣù kò rí àwa, ṣùgbọ́n àwa rí i dáadáa. Nígbà tí adéforítì yọ sí i ní ààfin rẹ̀, ṣe ni èṣù ta gìrì. Bí ó sì ti ń mú un kiri, ọkàn rẹ̀ kò balẹ̀ rárá. Bí igi kan bá dá, àyèṣù á já. Bí ẹnìkan fi ẹsẹ̀ kọ, àyèṣù á la gàrà. Ọkàn rẹ̀ kò balẹ̀ rárá. Hílàhílo ni èṣù ń bá kiri. Eléyìí hàn gbangba bẹ́ẹ̀ lára àwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú. Tó bẹ́ẹ̀ tí adéforítì fi bí èṣù wò ìdí rẹ̀ tí ọkàn gbogbo wọn kò fi balẹ̀ bẹ́ẹ̀. Èṣù dáhùn, èṣù wípé, àwa tó jẹ́ pé iṣẹ́ ẹbí ni iṣẹ́ wa mọ̀ pé ẹ̀san ń bọ̀ lọ́jọ́ kan, ṣùgbọ́n a kò mọ wákàtí náà tí ẹ̀san dé. a bá èṣù lórí ìtẹ́, ẹ̀dá tí ó bani lẹ́rù gbáà ni. Ó ní ìwo kan ṣoṣo lórí, iná sì ń jó lára ìwo náà. Bẹ́ẹ̀ ni ìwo pàápàá kò jóná. Ó ní ìyẹ́ méjì kùọ̀kùọ̀ kan báyìí ní apá, èékán rẹ̀ sì gùn, ó dàbí èékán àwòdì. Eyín ẹnu rẹ̀ pupa, ó kún fún ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ló wà lẹ́nu rẹ̀, tí ó dúró fún bí itọ́ ẹnu. Eyín wọn ní gbòòrò, ọ̀kọ̀ọ̀kan tó eyín mẹ́ta papọ̀ ṣe ọ̀kan ṣoṣo.
gbogbo eyín náà sì mú bérebére bí abẹ ìfárí. ẹsẹ̀ èṣù dàbí ẹsẹ̀ ògòǹgò, síbẹ̀ ó ṣe bí ọba nítorí ẹ̀wù tí ó wọ̀ sọ́rùn ti góòlù ni, ṣùgbọ́n góòlù náà ti dípẹ̀tà, èérí dúdú dúdú gbogbo ti bò ó, kò dán bí góòlù mọ́, bẹ́ẹ̀ ni góòlù ni. ìgbà tí adéforítì bá a sọ̀rọ̀ nípa lébìrà tí ó bá lọ fún un tán, èṣù ṣe ìlérí àti fún un ní lébìrà, ṣùgbọ́n wí fún adéforítì pé òun fẹ́ fi díẹ̀ hàn ní ọ̀run àpáàdì kí ó tó lọ. èṣù dìde, adéforítì náà tẹ̀lé, àwa náà tẹ̀lé wọn. ìgbà tí a rìn díẹ̀ ni èṣù wí pé, adéforítì, ibi tí mo fẹ́ kọ́ mú ọ lọ ni ibi tí a ń pè ní pàkúté èṣù. ibẹ̀ wà láti máa rán mi létí àti ṣe ibi kí n má bàa gbàgbé. ìgbà tí a dé pàkúté èṣù yìí, nǹkan tí ó kọ́ fi hàn án ní owó góòlù tí ó pọ̀, tí ó pupa dẹ̀dẹ̀, tí ó ń dán yinrinyinrin. wọ́n kó owó náà sínú ibìkan báyìí tí ó dàbí ilé tí ènìyàn kàn fún ẹyẹ. ṣùgbọ́n lẹ́yìn owó náà ni a rí ejò ọkà tí ó kájọ, tí ó gbé ẹnu sókè hanha. èṣù tọ́ka sí i, ó wí pé, ìgbà tí mo bá wá sí ayé tí mo ti ọmọ ènìyàn mú owó lọ́wọ́, owó tí kì í ṣe tiwọn, wọn kò mọ̀ pé ejò ọkà ni àwọn tí ọwọ́ bọ̀ lẹ́nu. lẹ́yìn èyí ó tún fi ilé kan hàn adéforítì. a rí obìnrin àti ọkùnrin kan nínú ilé náà, a sì rí ọmọ owú kan ní ilẹ̀. ìgbà tí èṣù dé ibẹ̀, ó ní, ẹ bẹ̀rẹ̀ pé. bí ó ti wí báyìí, ṣe ni ọkùnrin ki ọmọ owú mọ́lẹ̀ tí ó bẹ̀rẹ̀ sí í fọ́ ọmọ obìnrin lórí. lẹ́yìn èyí èṣù ní, bí ọkùnrin náà ti ń fọ́ irin mọ́ obìnrin lórí, bẹ́ẹ̀ ni tọkọtaya ni wọ́n. a tún kúrò ní ibi èyí, ó di ilé mìíràn. ìgbà tí a dé ọ̀hún, a rí àwọn ọkùnrin méjì lórí àkàsọ̀ kan. nígbà tí èṣù dé ibẹ̀, ó wí fún èyí tí ó wà ní ìsàlẹ̀ àkàsọ̀ kí ó fa ẹsẹ̀ èyí tí ó wà ní òkè. lóòótọ́ èyí tí ó wà ní ìsàlẹ̀ ṣe bí ó ti wí, ó fà á lulẹ̀ wéréwéré, ó gba ipò rẹ̀. bí ó ti jókòó sí ipò onítọ̀hún tán, àfi rírí tí a rí ejò ńlá kan tí ó ń yọ orí bọ̀, tí ó lọ́mọ ọkùnrin yìí wéré, ó pa á wéré, ó gbé e mì. bí ó ti gbé e mì tán ni èṣù dáhùn, ó ní, ó fi èrú gba ìbùkún, kò dúró gbádùn ìbùkún. a bá tún lọ, kò pẹ́ púpọ̀ a dé ilé mìíràn. a rí obìnrin arẹwà kan tí ó dára púpọ̀, a sì rí ọkùnrin kan tí ó dúró tì í. bí a ti dé ibẹ̀, èṣù wí fún obìnrin náà, ó ní, ṣiṣẹ́ rẹ kí n rí ọ. bí ó ti wí báyìí, ṣe la rí obìnrin náà tí ó rẹ́rìn sí ọkùnrin tí ó dúró, ó ní,
kò sí ọkùnrin mìíràn láyé tó dára tó o. Kò sì sí ẹni tí mo fẹ́ràn tó ọ lóde ayé títí dé ara ìyá àti bàbá mi. Fi ẹnu kò mí lẹ́nu, olùfẹ́ mi ọ̀wọ́n jùlọ. bí ó ti wí báyìí tí ọkùnrin yìí fi ẹnu kò ó lẹ́nu kò jẹ́ kí ọkùnrin náà gbé orí kúrò lẹ́nu mọ́. Ó dì mọ́ ó ń fà á lọ ó sì fà á dé ibi odò jíjìn kan. Ó fà á jù sínú odò. Odò gbé onítọ̀hún lọ. Èṣù tún sọ̀rọ̀ ó ní. Kò mọ̀ pé ìfẹ́ ojú ló ní sí òun. Ó fi ara sílẹ̀ ó jẹ́ kí ó fa òun sínú odò. Ìgbà tí a tún dé ibì kan a rí àwọn ọkùnrin mẹ́rin. Ìgbà tí èṣù dé ibẹ̀ ó ní. Ẹ ṣe bí ẹ ti ń ṣe. Bí ó ti wí báyìí ni àwọn mẹ́ta mú ẹnì kẹrin tí wọ́n kó ọwọ́ rẹ̀ sẹ́yìn tí wọ́n fún un lókùn daindain. Lẹ́yìn náà wọ́n kó ohun ìní rẹ̀. Ìgbà tí wọ́n tún ronú títí wọ́n kúkú pa á. Kò pẹ́ tí wọ́n pa á tán tí àwọn ẹnìkan dé tí wọ́n mú wọn lọ. Kò sì pẹ́ tí a rí i tí wọ́n yẹgi mọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ó pẹ́ díẹ̀ ni a tún rí àwọn mẹ́ta yìí tí àwọn jáde níbòmíràn láti inú yàrá kan. Ó sì yani lẹ́nu pé ẹni tí ó ti kú tún dìde. Ṣùgbọ́n àfi ìgbà tí a rí i tí ẹnìkan tún mú wọn tó sọ wọ́n sínú epo gbígbóná. Lẹ́yìn èyí èṣù wípé. Àwọn ọlọ́ṣà jí owó olówó wọ́n yẹgi mọ́ wọn nínú ayé. Ìgbà tí wọ́n tún ní ọ̀dọ̀ mi lọ́rùn wọ́n sọ wọ́n sínú epo gbígbóná. Èṣù bá rẹ́rìn díẹ̀ báyìí. Èyí sì ni ìgbà kínní tí a rí ohun tí ó jọ ẹ̀rín lẹ́nu rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni a tún rí ní pàkúté èṣù ní ọ̀run àpáàdì, ṣùgbọ́n kò sí ààyè láti tò gbogbo wọn lẹ́sẹẹsẹ. Èṣù tún mú adéforítì lọ sí ibi tí ó pè ní òpópó ìyà ẹ̀ṣẹ̀. Ibí yìí ni wọ́n ti ń fi ìyà jẹ gbogbo ẹni tí ó ti ṣe ibi nínú ayé kí wọ́n tó fi ayé sílẹ̀. Ṣùgbọ́n èyí tí ó burú jùlọ ni pé wọn kò tún lè kú mọ́, kí wọ́n máa jìyà títí ṣáá ni. IGBÓ.